Hello and good evening. Here is the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oloyede Estate, Ibadan. I am Ayo. Emmanuel-Ojo first. The headlines. President Tinubu nominates Tegbe as Minister of Power. Federal government declares 1st of May public holiday to mark Workers' Day. Supreme Court nullifies PDP Ibadan Convention vacate order in ADC leadership crisis. NASU Sano to begin indefinite strike tomorrow. And in your news update, Oyo government assures a resident of sustained security. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has nominated Joseph Tegbe as the Minister of Power, subject to confirmation by the Senate. This was contained in a media release signed today by the President's Special Advisor on Information and Strategy, Bayo Ononuga. The nomination, which has been transmitted to the Senate for screening, follows the resignation of the former Minister of Power, Adelabu, who stepped down to pursue elective office. Tegbe, an indigene of Oyo State, is a physical and economic reform expert with over 3 decades of experience across the public and private sector. The federal government has declared Friday, the 1st of May, tomorrow, 2026, public holiday in observance of TCS International Workers' Day. The announcement was made by the Minister of Interior, Olubunmi Tunji-Ojo, on behalf of the government, as extended congratulations to all Nigerian workers. In the statement signed by the Permanent Secretary Magdalena Jani today, the minister commended workers across the country for the dedication and contributions to national development. He emphasized that effort of Nigerian workers remains central to the nation's growth and prosperity, urging them to continue upholding the values of patriotism, productivity, and commitment to duty. And still on the national news for tonight. The Supreme Court has dismissed the appeal filed by Tamunu Turaki-led National Working Committee of the PDP. Delivering the majority judgment today, Justice Stephen held that the National Convention held in Ibadan, the Oyo State capital, on the 15th and 16th of November 2025 last year was a defiance of an existing judgment of the Federal High Court delivered by Justice James Omotosho. The apex court condemned the Turaki-led group for going on to another court of coordinate jurisdiction to secure an order instead of going on appeal. It described the move as an abuse of court process. The majority judgment dismissed the appeal for lack of merit. The appellate court further ruled that the matter was not protected under the doctrine of internal party affairs and accordingly nullified the convention. Meanwhile, the Supreme Court has set aside the order made by the Court of Appeal in Abuja ordering the maintenance of status quo in the leadership dispute in the African Democratic Congress ADC, on which the Independent National Electoral Commission INEC acted in derecognition the David Mark-led leadership of the party. In a unanimous judgment of a 5-member panel, the apex court ordered parties to return to the Federal High Court for efficient hearing of the case filed by an aggrieved chieftain of the party, Nafiu Bala Gombe, challenging, among others, the emergence of the David Mark-led leadership of the party. The Nigeria Union of Teachers, NUT Kwara State Wing, has urged teachers to prioritize retirement planning by enrolling in its End Well scheme aimed at ensuring financial security after service. The chairman of the scheme's board of trustees, Saka Rashidat, made the call during a sensitization program held in Ilorin, Kwara State capital.
describing the initiative as a safeguard against post-retirement hardship. She disclosed that the scheme was designed to guarantee stability and dignity for teachers after years of service, noting that it would help members avoid economic difficulties in retirement. Rashidat urged teachers to take advantage of the program, describing it as a reliable platform that offers long-term benefit and peace of mind. And now in education, the Joint Action Committee of the Non-Academic Staff Union of Educational Society NASU, Associated Institutions of the Senior Staff Association of Nigeria Universities SANU, confirmed the commencement of a nationwide strike. The unions revealed the decision in a letter dated the 30th of April 2026 and addressed to the Minister of Education, Tunji Alausa, citing the federal government's failure to conclude ongoing restructuring and present a new offer on allowances. The letter signed today by the SANU General Secretary Peters Adeyemi and the SANU President Mohammed Ibrahim disclosed that the strike would begin at midnight tomorrow, the 1st of May 2026. The unions later lamented that no alternative proposal had been made to replace the withdrawn allowance. The strike is expected to halt administrative and support services in federal tertiary institutions, raising concern over another round of disruption in Nigeria's university system, which has forced reoccurring industrial disputes in recent years. And finally, in Oyo News Update, the Oyo State government assured residents of sustained peace and safety through its deliberate security assurance strategy secured on close collaboration with all security agencies operating in the state. The assurance was given while receiving participants of the Executive Intelligence Management Course 19 of the National Institute of Security Studies NIS in Abuja. The Oyo State Governor, Engineer Seyi Makinde, represented by the Secretary to the State Government, Professor Musbau Babatunde, noted that the state prioritized a united security plan involving the police, the Nigerian Army, the Nigerian Air Force, and other relevant agencies. He noted that the integrated approach has strengthened intelligence sharing, improved emergency response time, and enhanced the protection of lives and property across Oyo State. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu nominated Joseph Tegbe as Minister of Power, subject to the confirmation by the Senate. The federal government declared tomorrow, Friday, the 1st of May 2026, a public holiday in observance of this year's International Workers' Day. The Supreme Court has dismissed the appeal filed by the Tamanu Turaki-led Working Committee of the People's Democratic Party, PDP. And also, the Apex Court set aside the order made by the Court of Appeal in Abuja ordering the maintenance of status quo in the leadership dispute in the African Democratic Congress. And in education, we brought you a report that the Joint Action Committee of the Non-Academic Staff Union of Educational Associated Institutions and the Senior Staff Association of Nigerian Universities confirmed the commencement of a nationwide strike tomorrow. And finally, in Oyo State, the government assured residents of sustained peace and safety through its deliberate security assurance strategy secured on close collaboration with all security agencies operating in the state. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Ibukun Awoshika once said, "You can live more deliberately and intentionally than accidentally."
Stay connected with us on all our social media platforms at Wells Radio 893, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. 0916 893 2000 for any eyewitness account. Thank you so much for listening to the news at 8. I am Emmanuel-Ojo. Good evening. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. Ladies and gentlemen, may I have your attention, please? Let me guess, you enjoy talking. You always have something to say. And somehow, people actually enjoy listening to you. So why are you not on radio yet? What are you waiting for? Wells Radio Media Academy is giving you the perfect opportunity to become a certified broadcaster in just 6 weeks. You'll get hands-on studio experience, learn from industry professionals, and understand what it takes to actually own the mic. From radio presentation to news writing to public speaking and social media, everything you need all in one place. Admission is in progress right now as resumption is on the 18th of May 2026. Admission form is available for just 5,000 naira only. This is not one of those maybe someday opportunities. This is now. Don't just sit back and listen to other people shine. Step up and let your voice be heard. For further inquiries, call 0706 840 7359 or 0803 509 3394. Begin your journey to becoming a certified broadcaster today. 89.3 FM, your preferred wholesome radio. Efile Emayikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Ẹ káalẹ́ o, wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn lẹ́wà tó ń dé sétí ìgbọ̀yìn lálẹ́ tòní láti ìkànnì kànga àgbọ́nmọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu dábàá ọkọ̀ tẹ́gbẹ̀ gẹ́gẹ́ bí mínísítà tuntun fọ́rọ̀ ètò àgbàrá. Ìjọba àpapọ̀ kéde ọ̀la ọjọ́ kìíní oṣù karùn-ún gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti ṣàmì àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́. Ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí wọ́gilé ìpàgọ́ ẹgbẹ́ PDP tó wáyé nílùú Ìbàdàn nígbà tó sì gbé àṣẹ kan eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ làásìgbò láàrin ẹgbẹ́ òṣèlú ADC tó gbégilé. Ẹgbẹ́ NASU tó ń ti sánà ní àpèyàn ṣetán àti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìní gbèdéke látọ̀la lọ. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi ètò ìdánilójú síta fáwọn ará ìlú lórí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí a pè yóò rẹ́sẹ̀ wálẹ̀ bó ti tó àti bó ti yẹ. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu òní ó ti dábàá ọkọ̀ Joseph Tegbe gẹ́gẹ́ bí mínísítà tuntun fọ́rọ̀ ètò agbára èyí tó sì ní í ṣe pẹ̀lú bí wọ́n ti bu ọwọ́ lò látọwọ́ ilé ìgbìmọ̀ asòfin bí ọba tẹ́ wọn lọ́rùn. Àtẹ̀jáde ọ̀hún ló wá látọwọ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àtẹ̀jáde oníròyìn èyí tí a bu ọwọ́ lù lónìí látọ̀ ẹni ṣe olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà Báyọ̀ Ọ̀nànúgà.
ìdábọ̀ ọ̀hún eléyìí tí wọ́n ní wọ́n taari rẹ̀ lọ sílé ìgbìmọ̀ aṣòfin fún àyẹ̀wò eléyìí tí wọ́n pé òun wáyé lẹ́yìn tí ẹni tí ṣe mínísítà tẹ́lẹ̀ rí kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ ìyàn Adébáyọ̀ Adélabú eléyìí tí wọ́n pé ń gbìyànjú láti tẹ̀ sọ́wọ́ wájú nínú àwọn àfojúsùn rẹ̀ lágbọn ètò òṣèlú Tẹ́gbẹ̀ ẹni tó jọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ òní pé ó ní àgbọn lóní òye tó sì jẹ́ ọ̀jìnì lágbọn ètò ìrètí ọ̀tun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti ìlànà owó láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrírí jákèjádò ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìjọba àti ìta aládàáni. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí kéde ọjọ́ Ẹtì Friday tí ṣe ọ̀la òde òní ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 2026 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ìsàmì àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ eléyìí tí a pè yóò kò lọ́la òde yìí. Ìkéde náà ló wá látọ̀yìn tí ṣe mínísítà fọ́rọ̀ abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ló kọ ìjọba àpapọ̀ nígbà tó sì jẹ́ kó di mímọ̀ pẹ̀lú bí ó ṣe fi ìránṣẹ́ ẹ̀kú rere ránṣẹ́ sáwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tó wá látọ̀yìn tí ṣe akọ̀wé fún àjọ náà Magdalena Ajani lónìí mínísítà ọ̀hún ní pé ó kọrin re kí àwọn òṣìṣẹ́ jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà fún ìfarajì àti ìkópa wọn sí ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ó ṣe àtẹnumọ́ rẹ̀ pé ìgbésẹ̀ àwọn òṣìṣẹ́ orílẹ̀‐èdè yìí ó ní pé ó wà fún ìdàgbàsókè tó ń ti ìtẹ̀wájú ilẹ̀ yìí lápapọ̀ nígbà tó sì tún rọ̀ wọ́n láti tẹ̀wọ́ wájú nínú àwọn ìgbésẹ̀ àti ìlànà àǹtẹ̀lé eléyìí tí a ti ń lò tó ń ti ìfarajìn sí iṣẹ́ eléyìí tí kò wá wọn ṣe. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní pé ó ti dá ẹjọ́ kan eléyìí tí wọ́n ní wọ́n pè tó jẹ́ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn látọwọ́ igun kan eléyìí tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP tí Taminu Turaki tó ń léwájú rẹ̀. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀ lónìí adájọ́ Stephen òun ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú ìpàgọ́ ó ní eléyìí tí wọ́n ní fi ọ̀rọ̀ sí nínú àwọn ìpàgọ́ kan tó wáyé nílùú Ìbàdàn ní olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 àti ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tó kọjá. Wọ́n pé èyí ló wáyé gẹ́gẹ́ bí àwọn nǹkan tó tàpá sí àwọn ìgbésẹ̀ ìdájọ́ kan látọwọ́ ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wá látọwọ́ adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́. Ilé ẹjọ́ gíga ọ̀hún lónìí òní abọ́nà àtẹ́lu igun Turaki eléyìí tí wọ́n pe wọ́n tẹ̀ ọwọ́ wájú láti lọ́ọ́ rí máa wá ìdájọ́ láti ilé ẹjọ́ míì eléyìí tí wọ́n fẹ́ fi ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìtàpá sí ètò ẹjọ́ kò tẹ́mi lọ́rùn eléyìí tí wọ́n sì ṣàkàwé rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó tàpá sí ìlànà ilé ẹjọ́ pé ìgbẹ́jọ́ náà òní pé wọ́n ní ó jẹ́ ohun tí wọ́n pé wọ́n ní àdánù tìkìtìkì lásìkò tá a wáyé látàrí pé kò ní ẹ̀rí tó tọ́ àti eléyìí tó yẹ nígbà tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ọ̀hún tí wọ́n sì láǹfààní àti gbé ìdájọ́ kalẹ̀ pé gbogbo àwọn nǹkan tó yẹ kan ṣe lórí àwọn nǹkan ẹgbẹ́ òṣèlú lábẹ́nú òní pé wọn kò ṣe tí wọ́n fi ń tẹ̀ wọ́ wájú nínú ètò ìpàgọ́ eléyìí tán ṣe. Ẹ̀wẹ̀ ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí òní pé ó ti tún gbé ìdájọ́ kan kalẹ̀ lórí àṣẹ kan tó wá látọ̀ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn nílùú Àbújá lórí àṣẹ pé kí wọ́n ṣe ètò ìtẹ́wọ́ wájú lórí àwọn ìlànà àǹtẹ̀lé gẹ́gẹ́ bí ètò ìlànà ilé ẹjọ́ pẹ̀lú ìdarí tó wà láàrin lásìgbò tí wọ́n ṣe inú ẹgbẹ́ òṣèlú ADC eléyìí tó mú kí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n gbé ìgbésẹ̀ láti ṣe yíyọ ọkọ̀ àwọn adarí igun kan ní ẹgbẹ́ òṣèlú ti ADC eléyìí tí igun David Mark tí wọ́n léwájú rẹ̀. Nínú ìdájọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ láàrin àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún ilé ẹjọ́ tó ga jùlọ náà pàṣẹ wípé kí àwọn ẹgbẹ́ náà kí wọ́n padà lọ sí ilé ẹjọ́ gíga tó ṣe tìjọba àpapọ̀ fún ìtẹ́tígbọ́ àwọn ẹjọ́ yìí àti ẹ̀sùn gbogbo ilé tó ń bẹ lórí àwọn ìgbésẹ̀ àti àwọn gbọ́nmisí omi òtó láàrin àwọn olóyè inú ẹgbẹ́ ọ̀hún ilé ìta àtìrí Nafiu Bala Gombe ilé tí wọ́n pe ẹjọ́ tako àwọn míì ilé tó sì ń dá làásìgbò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara òun ló ti rọ àwọn olùkọ́ láti mú ètò ìgbìyànjú fún ètò ìfẹ̀yìntì wọn lọ́kùnkúndùn nípa ṣíṣe ètò ìkópa nínú ètò kan eléyìí tí wọ́n pè ní píparí dáadáa ìyún End Well Scheme eléyìí tó wà láti ṣe ètò ààbò fọ́rọ̀ ètò owó lẹ́yìn iṣẹ́ eléyìí tí kálukú wọn ṣe lásìkò yìí. Alága ìgbìmọ̀ ọ̀hún ní ìpínlẹ̀ náà Saka Rashidat
òun ló pe ìpè yìí lásìkò ètò ìlanilọ́yẹ̀ kan eléyìí tó wáyé nílùú Ìlọrin tí ṣe olúìlú ìpínlẹ̀ Kwara nígbà tó ń ṣàkàwé ètò náà gẹ́gẹ́ bí ohun tó wà láti dáàbò bo àwọn èèyàn wọ̀nyí lẹ́yìn tí wọ́n bá parí iṣẹ́ pẹ̀lú irun dúdú. Ó jẹ́ kó dìímọ̀ pé ètò náà yà sọ́tọ̀ láti fi ní lọ́kànbalẹ̀ lórí ètò owó kálukú wọn àti ohun tó ní ṣe pẹ̀lú iyì fáwọn olùkọ́ lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí wọ́n ti ṣiṣẹ́ sìn lú èyí tó jẹ́ kó di mímọ̀ pé èyí ni ó ṣe ètò ìrànwọ́ fáwọn ọmọ ẹgbẹ́ náà láti lè láǹfààní àti yan yọ lásìkò tí ètò ọrọ̀ ajé bá ń dẹnu kọlẹ̀ nígbà tí wọ́n bá ti fẹ̀yìntì. Rasheedat ló rọ àwọn olùkọ́ tọ́rọ̀ kàn láti ṣe àmúlò ètò náà kí wọ́n sì ṣàkàwé rẹ̀ gẹ́gẹ́ bí ètò tó wà tí wọ́n yà sọ́tọ̀ láti mú kí ìgbáyé gbádùn kó wà fáwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ kí wọ́n sì ní ìsinmi lẹ́yìn iṣẹ́ wọn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn tí wọn kì í ṣe olùkọ́ àti àwọn míì eléyìí tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ ìfáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà NASU àti SANU wọ́n ní wọ́n ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ lásìkò tá a wà yìí pé ètò ìyanṣẹ́lódì aláìní gbèdéke òní ó bẹ̀rẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí. Àgbẹ̀ náà ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ nínú ìpinnu wọn eléyìí tí wọ́n síta lónìí tí í ṣe 30 oṣù kẹrin ọdún 2026 èyí tí wọ́n sì fi ránṣẹ́ sí ẹni tí ṣe mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá nígbà tó ń jẹ́ kó dìímọ̀ pé ìjọba àpapọ̀ kùnà láti fẹnu ọ̀rọ̀ kò lórí ọ̀rọ̀ ètò àtúntò tó ń lọ lọ́wọ́ àti láti ṣe àgbékalẹ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò àjẹmọ́nú fáwọn tó jẹ́ òṣìṣẹ́ tọ́rọ̀ kàn. Nínú lẹ́tà ọ̀hún tí wọ́n tọwọ́ bọ̀ lónìí látọwọ́ ẹni tí ṣe akọ̀wé ẹgbẹ́ NASU Peters Adéyẹmí àti ààrẹ SANU Muhammed Ibrahim wọ́n ṣiṣọ́ lójú ọ̀rọ̀ pé ètò ìyanṣẹ́lódì náà ni ó bẹ̀rẹ̀ lóru ọ̀la tí ṣe ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 2026. Ẹgbẹ́ náà ló kan mẹ́nu lórí àwọn ọ̀nà àbáyọ míì eléyìí tí a ti ṣe láti lè fi rọ́pò àwọn ètò àwọn nǹkan àjẹmọ́nú eléyìí tí a ti yọ kúrò nínú ètò tó wà nílẹ̀ látẹ̀yìnwá. Ìyanṣẹ́lódì náà nírètí sì wà wípé yóò láǹfààní àti di àwọn nǹkan tó ń ṣe pẹ̀lú ọwọ́ iṣẹ́ lọ́wọ́ eléyìí tó wà pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ ìtọ́sẹ̀ ń fa ìkànnínú lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàrúdàpọ̀ lẹ́ka ètò àwọn ilé ẹ̀kọ́ ìfáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí a pé ó ti ń láǹfààní àti létò bọ̀ láti ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fi ìdánilójú síta fún àwọn olùgbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ètò àlàáfíà àti ààbò tó mọ́yán lórí òní pé yóò láǹfààní àti wà látàrí àwọn ètò ìgbésẹ̀ eléyìí tí wọ́n máa ṣe láti lè mú kí ètò ààbò kó rẹ́sẹ̀ walẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń tí àjọṣepọ̀ tí ó máa wà láàrin àwọn òṣìṣẹ́ elétò ààbò tí ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ yìí. Ìfidánilójú náà ni a fi síta nígbà tí wọ́n tẹ́wọ́ gba ìkópa àwọn ìgbìmọ̀ kan eléyìí tí wọ́n ní a ṣe láti àwọn ilé ẹ̀kọ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ètò ààbò tó wà láti ìlú Àbújá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé tí ẹni tí ṣe akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Musbah Babátúndé ṣojú fún jẹ́ kó di mímọ̀ pé ìpínlẹ̀ yìí òun ló mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn nípa ṣíṣe ìkópa àwọn iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí iléeṣẹ́ ọmọ ológun orí ilẹ̀ iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú àti àwọn tọ́rọ̀ kàn láti lè mú kí ètò ààbò kó rẹ́sẹ̀ walẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ṣe àwọn ètò eléyìí tó wà láti mú kí ìtanilólobó kó láǹfààní àti rẹ́sẹ̀ walẹ̀ nípa mímú kí ètò àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí wọ́n láǹfààní àti fèsì sí ní kánmọ́kíá kó má bàa di ohun tí ọmọ di tọrọ fọ́kalẹ̀ pẹ̀lú bí ètò ìdáàbòbò ẹ̀mí àti dúkìá bó ṣe jẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lógún ní gbogbo ẹ̀ka. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti máa fún yín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ti dábàá orúkọ Joseph Tegbe gẹ́gẹ́ bí mínísítà tuntun fọ́rọ̀ ètò agbára pẹ̀lú ìrètí ìbuwọ́lù látọwọ́ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí. Bákan náà ìjọba àpapọ̀ ilẹ̀ yìí kéde ọjọ́ ẹtì Friday ọ̀la ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 2026 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti ṣàmì àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé. Ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà
òun ló ti da ẹjọ́ kòtẹ́milọ́rùn kan nù èyí tó wá látọwọ́ igun tí Aminu Turaki léwájú ní ẹgbẹ́ òṣèlú PDP. Bákan náà ni ilé ẹjọ́ náà sì tún gbé àwọn ètò ìdájọ́ kan kalẹ̀ eléyìí tí wọ́n ní wá látọwọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú Àbújá nígbà tó ń pàṣẹ èyí tó ní ṣe pẹ̀lú mímáa ṣe àtẹ̀lé àwọn nǹkan tó ti wà nílẹ̀ nínú ètò làásìgbò àdarí nínú ẹgbẹ́ òṣèlú ADC. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn tí kìí ṣe olùkọ́ ìyàn NASU àti àwọn àgbà òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ ifáfitì ní ẹ ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ètò ìyanṣẹ́lódì òní ó bẹ̀rẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí lọ́la. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi dá àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú wípé ètò ààbò tó ń ti àlàáfíà eléyìí tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣiṣẹ́ lórí rẹ̀ òní pé ó ti wà ní sẹpẹ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó ń bẹ káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wọ́ látọwọ́ Kẹ́mẹ́sọ́lá Williams. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @Wells Radio 893 nígbà tí ẹ lè fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @Wells Radio 893 FM fanpage. Bákan náà lẹ lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com. Bákan náà lẹ lè pè tàbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́